Allahumma salli ala sayyidina Muhammad wa sallim. If you are not be okan mi bayi lo wa Olorun a je ki a le da lejo na ka le foju kan ra wa. Allahumma salli ala Muhammad wa sallim le kan si e ka wa pada sori eto wa eto yin aladugbo mi ni Faji 106.5 FM nibi ti bebe tin lo. Eto yin aladugbo ohun na ni ogori afẹ bi mo se so lekan sisi mi loruko titi mi e ka bo sakan to eto wa. Et mo pe ta ba ti de bayi ninu efe ariya faji a tun ma ri oro logbon ko oro logbon so o se pataki fun wa nbe ki a ri nkan kan di mu pato so lori eso yi ta ba wa mo de mo pe eyan logbon eyan loye eyan pataki na le ngbo wa ninu ile se wa ri emi o kin so pe mo mo tan abi mo mo tan ibi ti mo ba so si ni ke ba mi gba sibe won ba ti mo ba fo nbo omode temi so eyan ba mi fi ogbon agbalagba todo yin e ba mi fi gba nitori pe ko se ni to mo tan ko se ni to pe tan de se ni to tun mo tan tori e ni oro sin ba so e ma binu ti o ba taba yin ni awon obi ko pe mo tori pe mo ya la je ta ba n para wa soro o je ko ju wa ma koro so that a ma bara wa so toro ko ye mi ko so ti ye yin oro mi ti ye yin mi o ri yin as outsiders I see you as my family my friends you know so ohun lo si ma n je gbe mi lokan lati le so o toro ma o pe a ile mo wa na n ba so toro ta ni o lu mi eyin daddy mi eyin mommy mi te wa nbe hun eni jo lu mi fa ohun ti mo fe ka so loni ti mo fe ka gbe ewo ohun na ni itoju awon omo wa lokunrin ati lobirin because te ba won sin pe ohun to gbaye kan ohun na ni ah o ba sun o o refu e o se gbo sawo o abi awon omo obirin to je pe won o fi oju si nkan ti won fe se debi pe awon gan ma lojo ola and these things odo awa obi lo ti bere awa la ko ba awon omo wa ebi mi pe sawo ko se pe mo dede fe ba eyin obi wi o but awa la ko ba awon omo wa awon nkan ta ti ta nko won awon nkan ti a n fi sile fun won bayi ta ni kan ma se se bo se je ko wa niyan se bo se je ko ri niyan nkan te ba ti fi o ni nkan ta ba pe ni nkan fun omode ohun na ni nkan lodo omode awon nkan te n pe fun won ni nkan je bo se je ko ri niyan lokunrin lobinrin bawo la se n so won se ri awon omo wa obinrin bo se se pataki na awon omo wa okunrin se se pataki nitori pe te ba wo dada e ma ri pe full circle ni omo obinrin teyin to a pade omokunrin mi ti won to omokunrin teyin to ohun na pade omobinrin mi ti won to idi niyan to fi je pe mejeji lo yi wonu ara won and ti so te ba fi to mo yin o ma pada wa reflect ni ori yin ati ni society idi niyan ti mo fi opo se pataki ka bara wa so nitori pe a je ki mo lati odo obinrin opolopo igba ni pe a ma n fi ọmọ obinrin ṣeru ọmọ ọkunrin ṣeru ko sinu iwe ti won ko si ipe ise bayi ise bayi ise bayi ọmọ obinrin lo gbọdọ ma ṣe ta ba bi ọmọ ọkunrin ati ọmọ obinrin papọ ninu ile e je ka awon mejeji mo ipe ise ile ise won ni ko n ṣe pe maniya ọmọ obinrin o o ya ma lo ṣiṣẹ ọmọ obinrin lo fọbọ ọmọ obinrin lo gbalẹ ọmọ obinrin lo tebed ọmọ obinrin lo ya bọ si kitchen èyí tó dẹ̀ jẹ́ gbọ́n ẹ̀tàbábùrú ẹ̀ lọ́kùnrin ó jókòó sí ìdísẹ́lì látàárọ̀ bó ṣe ń kú orí tẹ́lẹ̀ ó lọ play ball pẹ̀lú àwọn ọ̀rẹ́ ó play ball tán tún padà dé ó bọ́ sí di bí adrọ́yìn àbí cartoon àbí game ọmọbìnrin yẹn ló ń ṣiṣẹ́ ẹ ti ń sọ fọmọbìnrin yẹn pé ẹrú ló jẹ́ ẹ ti ń sọ fún yín pé nílé ayé ṣì ṣe second class citizen kò dẹ̀ second class citizen níbì kankan ọlọ́run dá gbogbo wa tá a pé ni ẹ ti ń jẹ́ kó ẹ̀yin ẹ jẹ́ ká ṣàkíyèsí ẹ máa ṣàkíyèsí o ipe te ba bimo obinrin except to ba je first born le man saba ko lalariwo repete sugbon bo gba te ba bokunrin e ma ko ni te ma se ah mo fe dapa sunu e mo fe ka igbo mo fe korun mo to ba ipo bimi le bi to ba ipe ti bokunrin kan te wa bobinrin e kin saba ko ma je yin lere okan nile o e kin saba polowo eko mo yen bi gba te se fokunrin ko ma je yin lere okan yàtọ̀ sí pé ọmọbìnrin yẹn jẹ́ first born ló jẹ́ pé àkọ́bí nínú gbogbo èèyàn dùn tó bá ti ń bọ́ sọ́dí second born third born tó bá ti ń wá lóbìnrin mo mọ̀ yín dáadáa mo mọ̀ wá yín àwọn nǹkan tẹ máa ń ṣe ni kò dẹ̀ dáa àti bẹ̀rẹ̀
ati ipinle ni e tin letin se ke obirin ma mo pe awon o jamun kokan awon o tun kokan ko de je ko ribe seri somo obirin ba daye ike ige te ma fo mo okunrin ohun na ni ke fun mo obirin mo le mo ti ma won yin ko te pe ti ya won ba bokunrin lo ma nra nkan repete wale fun yawo won pe ya o iwo na gba ti o ma mu milk o o ya ma je ba omokunrin o ma omokunrin ma mo mu gan o kini ko ba je mo obirin ko e ko ma ra nkan sekele wale ti ba mo obirin ni ko je ko ribe ati gba yi ohun ni a tin build awon kini sinu awon omo yen mo de ma so fun yin gbogbo gba lori eto yi pe common science ni eyan okunrin ebe lo awon doctor e ma gba ore enu temi gbo e bo soda awon nurse awon doctor ke ebere lo won yi pe ato to n di omo to n so omo di okunrin tabo obirin ara ta lo wa saro okunrin ni abara obirin won je ke mo yi pe ara okunrin lo wa ti awon yin ba n bobirin to ba n bobirin to ba n bobirin ko n sejo yawo yin ejo okunrin ni ihun to wa lara okunrin lokunrin ma po sobirin lara lobirin ma fi wa bi boyo okunrin tabo obirin chromosome to wa lara awon obirin eyo kan pere ni determinant eyo kan pere ni eyin le ni mejeji either male or female yi te ba wa fun obirin to ba dapo mato to wa lara obirin ohun lo ma je ka mo pe boya okunrin lo fe bi abi obirin lo fe bi sori na to yawo yin ba n bi obirin ah obirin lo ti bi obirin lo ti bi obirin lo ti bi ko kin se yawo yin o ejo yin ni gege bi okunrin e ma gba oro enu temi gbo e sumo awon dokita ke bere lowo won wa je ke mo ipe obirin ni ara ti yin lo wa okunrin na ara ti yin lo wa nkan te polopo okunrin o mo eyin obirin e ma binu ki se pe ni pe mo n ta siri wa o mo ko fe so ka awon okunrin le mo ni en se awon yin ma bobirin wa lakoko elekeji e wa so npe wo to ba loyin eleketa ti o ba bokunrin ma po ele tomo tomo ni yawo ya dogbo si aya wa boda kan te pe okunrin ni yen bi okunrin ni yen bi wa ya ki mole awon ya bi ma bokunrin ni yes sese bi mo ni le mo ipo mu ale ohun le ma to da be de ni mo en to yin ba sun ti loyin ma jo forget it e ni mo eyan bi re ma binu o je ke mo n ta se le wa o opolopo boya yawo le ewo fun lobirin a pe ko ka ko hun ke tomo tomo je kin fe yawo le iyawo to lo fe to ti so fun lati sai pe iyawo mi o se mi o tori pe ko bi okunrin ohun ni mo se fe ko o ohun ni mo se fe fi e o se ro pe ohun na wa fara balẹ fun yin mi so ke gbogbo gba lo ma ri be o opolopo igba olohun le gbadure latara ti yin sugbon mo opolopo igba obirin to mo pe okunrin lo nwa aya weri to je pe mo pe apapo niyan ma nbi won ya jo se papo e ba bo mokunrin e lolu omode ilabere si ni dare ma o pe agba so ti gbata ba bokunrin le ndaru si gbata bobirin le nto e ti fo ara yin fa nkan ti o to e ti fo ara yin fa nkan ti o to nitori pe ko kin sejo obirin ti o ba bi okunrin fun yin so ba bi obirin fun yin e ke won ege won e to won de bi to nto omode gbogbo lomo oruko mi ni ba mi lo so mi loruko yen gbogbo lomo atokunrin o aso obirin o gbogbo lomo igba to bi mi lo sada ton so pe ya obirin lo bi mo dadi mi so pe kini obirin gan o ma jirun adugba lalubarika gbogbo lomo to so mi ni gbogbo lomo ko si so kin so mo atokunrin o aso obirin o awa mejeji awa lomo iyen lo be ti e ba nko omo yin obirin ti e ko omo yin okunrin e kuna ni o akoko self confidence ti omo obirin ni to je ko omo obirin ni e ti di igboya to ye ko omo obirin ni e ti di tori pe lati le baba e le ti fi won ipe second class citizen le koni ni igboya mo koni le soro lawujo koni le so eto e koni le bere eto e lowo awon to ba julo ti won ba fe to e dun nitori pe nkan ti e ti gbe le lowo ni it is not built one today it is not ko ti gba te ba so pe ma soro awon ise si te n se si yi e tin je ko mo be yi pe ah eleyi second class ni e o n so mo bayi na mo fe ki a mo olokunrin lobirin ta n bi mo e lo yo kuro ninu irori yin n pe kitchen lobirin ma gbeyin si e lo yo kuro ohun to da ni ki omobirin mo se ile se ko mo nje se fine ohun to da ni na fun omokunrin lati mo gbogbo nkan won se
eko te nko mo obirin e ma ko nitori eyan e ko nitori ara e ko le wulo fun re ko le je eyan ko le mo ara e le eyan npe ah mo aso fo ka so e ma ba dozi ko ma ba rin dozi mo je se ko ma ba pe bi mo le soju ko ma ba sunu idoti not because on lo si le okunrin kan gbogbo abisho to birin fe je e ti taye mokunrin won le mari pe opolopo birin they are not doing well. Many ladies won a pause life won ni on ti to ba roko ilo si waju yen oni kan won but not won wa desperate ilo si waju oni kan won ke ba mo je fe kawe ti mo se fe ko goja bawo le mi go se fe di doctor bawo mo se fe di lawyer bawo ni mo se fe di eni pataki koni se lokan won gbogbo kan to ma ro ni pe tin ba tesi kokko mari na tin ba ti kokko mari na gbogbo isoku ma wa and it is not like that ko je ko ri be ko je ko ri be baba te ba fowo to mo obirin yin ni school je ke jere e now nigba ti je pe eyin le npa eyin le nkun eyin le ladegun ladegun lo to e ran obirin yin school se mo nkan to te so fun ni pe tradition university ton ko wa mari o tradition university ton ko wa mari igba o lo fe sise igba wo gan lo fe gbadun iwe to ka lo fe fi sise igba wo ni igba wo le fe je won mo ya mi so itoko fun mi le je meta nipa bo se da kobirin ma sise oni igba ta won wa ni adugbo kan oni oni eyin kan be bi olowo ni ladugbo yen ko kin se tanika ko de se pe boya ko te se mekunu pe o ri jaje daada won lo je ni yawo oni ki yawo ma sise o je full house oni yawo e no de sise ara baba iyawo yi ni o wa ya o sik iyawo wa fe lowo babe o wa lo bo ti ko mi lowo ri mi o la ba mi o ya jo fun mi lowo ki n le lowo won ki n ra won kan dani fun won bi a de fe bi won lo hospital o ko lohun o lowo ah o lohun ni baba won ma ni o sik ni kun se ko n ko fe lo ki o lohun o lowo ah oni oko yen jade oni bi to won tin fese gbale kakiri nule sinu tin bi ohun tinu to ara tin kan won to tin lo ni e mo igba mi tinu ba nbi yan ma fe fi sise ti o ba le n to fe baja to ri nkan to fe gba lese a fi sise arabirin ba ni ko won tun ile se ko tun wardrobe popo e otpo e to lo gba ogidi gidi owo nibe ah oni ijo yen lo n wa ro ohun to sele bi mo mi se mo story yen oju pe won lawon ko dede robirin toko e ba ti lo bi se bayi agbegba ti amakiri ti at bebafu oni to ba ti n bo lati igba ti to kiri yen oni shop kan legbe awon be lo ma n toju ike yen si pe odo mo mi obirin yen pe arejo mo e ba mi toju e mi e ma n ba toju e yen lo ma tete je ni to ma tete je shop ni npe so to ba dojo keji at wa gbe won lojo kan awon wa pe pe ah ki lo de so ye pe ibi lo ti ma n gbe ike ibi lo ti ma da ke pada si why se o ke to fe gbe lo lewa ni ah oko mi gbodo mo ke mo sise sugbon mo ni lati sise nitori pe igba sara baba mi o ya erin to so ile ifun mi ijo se baba mi ba ku ko ma so pe ko so wo lowo ohun ta lo ma sin baba ohun ni ko de ni baba ohun bi ta lo ma sin baba ohun ohun ni lati se ko ma toju owo yi di ojo pajawiri se ti ri ka lo birin yen o gbogbon yen ni ijo se baba e ba ku bo se ma so fun ni yen pe ohun o lewo lowo ba to ohun ni re manage shall understand omo obirin ohun to da ni ko sise awa society nu awa na de pelu nkan to nse ko sodo bi nikan lo pin si te ba se omo obirin to kawe to gboye to mo yin ba fe fe nigba e ma ni ah eleyi o ma joga lo mo wa lori ni o ma fowo lare lo mo wa lori ni ah ki lo nje be submission is inbuilt ati wi pe ero dada ni eyin ti e je ko mo yin fe ni to nise lowo to kawe to npowo wale se se pe mo ma joga le po mo ma joga le mo ma joga le mo eyin ku le gbadun mo yin e understand ma so ti mo je ko mo kunrin o jade university e ti e ko fi sise ko hun go fi towo jo ko fi plan in life are iyawo lo sare fe iyen ti o le gbo bukata re iyen kedere na nile won to ti won san fun pe sa loko to ba ti loko gbogbo soro le aye ti tan ohun na gbe gbogbo bukata o gbo wa bo mo yin ebi npa omo yin lo ma fun lo nje ohun na sare lo yin obi mo ngba so bi mo yen
bukata le ti se o ti to gbe o teyin ba bere 1 naira ti le ba bere 10 naira akoko sare 10 naira le o ko to ri 1 naira ti yin ro be mo so fun yin eyin ko le gbadun omo yin gbogbo owe te ran omo yin te ke gbadun omo yin ko ye ko mo yin se fun yin je iro en te ko ran lowo en te ko omo birin to fe wa fe te ke so npe omo is important for you to work o to ye ko hun na ma sise ko wa jo papo ko jo tuwo papo ko jo ma toju e awon obi won eni rara eni gba te ba ro mobirin to we ji sowo to ye pe o we tete ji sowo to ba mari won kin pe nibe ko se pe won fe pe nibe o ko de se pe won ni beraga o ko je pe oko to fe ebi oko to fe ati society eni je ko gbadun le aye ti ere to ma ere titanica obirin ti o lowo lowo ti o nise lowo to ma boko e se obirin to nise lowo o ni boko e se ko mu je boya obirin te pe oko e lo depend lori fun gbogbo nkan e boko e se de o gba lori pe iwo ibolo tin bo o tun ti ya nbe eyan abi eh si o ato eti oko e ma ni mi de wa ya bi kokan traffic de ni o kini ko akude ribe o mo ko de ya lo de re mi ni mo ko se gokan ni o eyin e je ki obirin to rowo lowo to ni to ri jaje to we ji sowo tabi to nise lapa to le keta for herself e je ko boko edore o koko ede ko ni iwo oniranu bolo tin bo ah o le so la so mu now ba te pe iwo lo nbo family ba te pe iwo ni bread na family yo le so la so mu yes o le so la so mu ki la gbe kile ju boya joint account ni oko asiyawo ni yawo lo npa o te poju sibe o are bi ade boda mi omo mi aburo mi jomo ni 10,000 ba mi wa ah mi o lowo lowo o ti ya ibade ma bere lowo e ma pe family meeting ni ah o ti fori egba bodi ani mo bere owo lowo omo mi yawo e o so pe ti afi ti awo n ba de o sise ko yawo e lo n ri se yawo e ti like o ti like ki omo mi o ti ba se ko like ki omo mi ni omo mi se ma se ulabe obirin kokan okunrin lo eyin na pelu awon aladugbo eyin society eyin na pelu npe a de ma konle koko ko lorun mo se foko enule o lorun mo se foko enule oko na fe sese oko won ba ma wa ko wa lasile aye omo obirin yen debi yi pe are oni gba awon celebrity te ma ri yen ko se pe won fe gbele oko ko se be amo mentality de ti fi sinu opolo okunrin lati le pe ah no yawo e to ba ti ri se ju e lo ti yawo e ba ti mo yanju e lo ti e ba ti se bayi ju e lo asewo ni onina bi ni oniranu ni ko le teri ba foko e to ba ki se ko kekere e ma je ki n paro fun yin opolopo awon seyi to je service to ma fi lo ko wole won ti ma nje opolopo ya nbe ki won tun won ni le so alubami alupamaku ati idojuti orisirisi gbogbo ọmọ ṣe abẹ ohun gbọmọ ti o to won lọsọ wọn bá sọsọ ládùúgbò tó jí matimati wọn kí wọn tó decide pé jẹ kí n kúrò nbẹ ṣùgbọ́n ẹ ní rí yẹn o ẹyin dẹ̀ lẹ́ ń fà á ẹyin lẹ́ ń poró sínú ọkọ ẹyin lẹ́ ń poró sínú ọmọ yín ẹyin lẹ́ ń poró sínú bọ̀dá yẹn ládùúgbò mentality tẹ̀ ti ń fi sínú ọmọbìnrin àtọmọ ọkùnrin láti rẹ̀ eléyìí o kò ní jẹ́ káyé kó lọ smoothly torí pé a ti ń dàrú kò dẹ̀ yẹ ká dàrú ẹ má ká dojú ọwọ́ ni mo ra wa lọ́wọ́ ṣé ọ̀rọ̀ mi yẹ yín ẹ má jẹ́ ká dojú ọwọ́ ni mo ra wa lọ́wọ́. Let your girl child know that she is worth it. She is enough. She is worth it. She is enough. Nkan ti o ba fe se e je ko se igbese to ba fe gbe e je ko gbe irin to ba fe rin e je ko rin e je ko mo ipe she is worth it. She is enough. Oto gbogbo lomo ejo e je ka pa gbogbo en je pe te ba ti mu obirin ko sha mari ohun ni o wa lokan ti e take easy now tolorun ba ko marriage mo nko e ro ke gbo ala ma mari gbo ko ala ma mari elomi olorun ti pe lolokiki npe ah omo obirin yi olokiki ni iya orilede ni o ma di asaju orilede o ma se nkan ribiribi fun orilede ke orilede to ba wa sugbon e je ko debe balẹ̀ ìfẹ́ kó débẹ̀ nígbàtẹ́ pé ogun ọkọ̀ lẹ́ ń pariwo ọmọ lójoojúmọ́ lẹ́ ń sunkún sí létí lójoojúmọ́ rẹ̀ jẹ́ kó gbádùn ilé ayé kò ní focus àwa máa wọkọ̀ kiri ẹni tí ò tó ẹni tí ò jẹ́ kó fẹ́ láwa lọ fẹ́ ìyá wa bẹ̀rẹ̀ sí ní ìlú ìyá bẹ̀rẹ̀ sí ní matthew tẹ̀ bí ó dẹ̀ matthew tẹ̀ ní òní dùn níbẹ̀
nkan to fe focus le lori ko ni focus le lori mo be se ma yi kadare be se ma yi pa ko mo lowo niyan ko se gbo kadara la ye nji o azina awon aye to nseyan ko se gbo kadara lo yi teyan aye eyin world people inside life yi teyan yi mo awon eyan lowo lo poju ni be e o ibi to ye ko ti mami ti so fun mi ti pe ti pe ni pe omo la ise to ba fe se je koko e ba ilenu eni o irin to ba fe rin je koko e ba ilenu eni o o sori okunrin e eyan okunrin ma binu o e ki fe ko binu sori re ta ba ka yin sile boya 0.0.5% yin lo ma fe ki yawo mu sori re jo mu lo e ki n fe mo fe soga mo fe se balele mi ni olori le mi ni kokon yen o ti ko si yin lo de bi pe ko si nkan ti awo yin fe se bayi be ni ko fe fi gba position mo yin lowo lo ma ri loju yin e ki fe okunrin to si be lenu ise e o be o ri pe yede sa ni e o gba to to si e o ri pe nurse ni e o o ma fe to asime pe o le sise yen o le sise yen nkan kan ni mo tun wa ri ni pe awon okunrin ti won kawe ti ya won ati baba won ti won to won bo si je ki won to won ti won logbon lori ti won de ri jaje awon ki nwo abaye nigba lopolopo igba o awa mekunu awa tanika to je pe boya awon kon se organizer abun se mechanic abun se conductor abi o nse ajapa kan awa la man force yawo ko ma sise awa ta ri je to ye ki je pe ati yawo atoko lo ye ko ma sise ko ojo ola omo won ko le da eyin le ma so pe ki yawo yin joko sile e fe wo e fe gba shop fun sinu oko kan e waju le yin e fe yo shop kan sibe e fe ki yawo yin se salabe eyan kan aye kiri mi aye kiri mi igba ti a ba bere si ni ri omo obirin gege bi ogidi omo le ma ri pori lede yin ma to amo ojogbon won so pe train a girl child and train a nation ye ni pe to omo obirin ko si to orilede kan to ba so obirin kan bayi orilede kan lo to yin amo ko ri be ni le ti wa l'Africa bi bayi papa julo ni Nigeria wa bi ko ri be e ma je ka se be e je ka ma tu awon omo wa obirin e je ka ma fi yin won pe o to lomo te ba n gbadun ma mi ma gbadura fa awon obirin pe wa loko wa to ba ti wa loko to laluba afoko to lalubarika wa afoko to lalubarika se mo ti yan gbola lalubarika ni se won ko mo ti yin tayin binu yin ko jobirin ko ma lalubarika ni so ni ko won ma se nkan re ni so ni ko won ma gbele aye e se nkan re ni o so be e ma wo to birin ba fe gbe ipo kan to ba fe je political appointment kan abo fe je o fe selection kan se ba obirin la ndibo ju a ma ni dibo fun kini di idi ni pe e ti fi sinu mentality wa pe obirin supposed to be at home, they are not supposed to rule. Be won se analysis kan lenu jo meta lori Google mori awon ilu nigba oro ti COVID-19 to sele awon ilu to tete jabu eda ti won tete kapa e won list won ilu mejo ilu to ti worst ju ilu mejo won list awon mejejo o ba so lori awon mejejo se re lori awon mejejo ilu to worst ju to je pe kolo ma je kari won sin oku bi 1000 lojumo ni okunrin lo lori gbogbo won se ba ri mejo to je pe awon ni won tete kapa e ti won je kikini yen rile te pe won tete kapa la rin ose meta osu kan obirin lo le di mejejo ni ilu mejejo to kapa e kilo wa re ta wa ro ko obirin o le to le obirin o le selu ko si nkan to ni ko obirin ma selu ṣùgbọ́n ibi tó ti máa bẹ̀rẹ̀ kó tó rọ́pò ẹ̀ confuse ogun tó bá tún wá rí ọ̀pọ̀ ẹ̀ confuse tán family ọkọ àwọn náà bẹ̀rẹ̀ tó bá rí family ọkọ confuse tán àwọn àràádúgbò náà ni ṣóbìnrin ṣíyàwó lágbájá la máa máa pè ní kánsẹ́lọ̀ wà báyìí ṣíyàwó kinní kan la máa máa ṣe gbá báyìí tó bá wá rí tàdúgbò ẹ̀ mú jẹ tó bá dé tó bá wá dọ́dọ̀ ọmọ nàìjíríà pé ẹ dìbò fóun ẹ ní dìbò fún torí pé àwọn ọ̀rọ̀ tó kọ́ gan táwọn ọkọ ti ń yẹ yín tẹ́fẹ́ lọ dìbò tó wọn máa sọ́nu lépè obìnrin eléyìí máa kò ní gbọ́rọ̀ sọkọ ẹ lẹ́nu ó máa ṣe gbà ṣèbí mo gbọ́ngbà kan ọkọ ẹ̀ sọ pé kó má ṣe ó ti fagídí ṣe ó ti ṣe gbà ó ti ṣàwo ìwọ náà bá dé ò ní dìbò fóbìnrin ẹgbẹ́ ó dá ẹ ṣáà jọ̀ọ́ ẹ jọ̀ọ́.
eje ka se medo eje ka run awon obinrin wa lowo lati de bi ti won fe de eje ka ran won lowo lati se nkan ti won fe se nitori pe omo obinrin ti e ba gba laye lati se nkan to fe se o ma de bukata so omo okunrin yin teyin fe ko kole fun yin ko ra moto fun yin ko ra le fun yin ohun ti o ye yin ni eje ka omo obinrin ko fe ni to kawe eje ko fe ni to nise lowo to kose to mose to nise lowo e ma je ko so pe every time en to ma subdue to ma subdue to ma subdue le fe submission is not about pe obirin onise lowo obirin to ma yasa ma yasa onise lowo ko nise lowo that is the truth e to ma gboro awon ti won ni qualifications yen gan lo ma gboro ju because eru pe ah koko mi ma ro pe nkan bayi tori nkan bayi tori nkan bayi tori nkan bayi nkan yen lo ma se ti ti ya ma je won nibe soro mi yeyin ejo eje ka moju to awon omo wa obirin eje ki aje ko mo ipe won to eje ka je ko mo ipe de enough awon nkan ti o ma je ki laye won dun eje ka je ki won se to bi ni ba fe face career let them face the career eje ki so fun le n do gbe nu mo fi so I am not sorry to say it oko fife peyan lo le oko ko ki sasifmento ipeyan bi mo ki sasifmento ohun to ko necessary ni ko compulsory egbo o necessary ni ko compulsory mo foko mo fe yawo mo bi mo o necessary ni pe awale aye ko ba le se kini ko ba le ma yi ko se ohun to compulsory tori adare jo di wa gbogbo eso to lohun ba fun wa bayi gbogbo la ma gbogbo e bayi la ma ka o seyin rojo ni lori won ko lohun jo ko ma je ka tori omo wo na ejo awon obirin yin lati sin lo te ba tin se tele eyi wa pada e di ku tori pe omo obirin na ni nkan to wa se nile aye eje ki won jise tolorun ba to ran won eje ki won le de ipo tolorun nu won ma de mo ti ropolopo obirin te ko wa nle oko e bi o ti ka degree kan o wa fe lo ka keji oko oni gba oko ani ohun to hun ni degree kan iwa wa lo ka wa doga lohun lori ko je ki mejeji ko dira mu lowo then awa obirin to je pe eyin eye kan to mu ni bugbe eru to je pe teyin ba ti ri se bayi e ma ma gun oko yin garagara ni e lo stop e eyin le n ko ba awon obirin to ku leyin nkan teyin ba se lo ma fi won gbegede ke nkan te me lomi ma se won ni igba ti lagbaja to kawe o se lohun gboko e garagara ma fe yawo to kawe o ya e fe lo gba second degree igba ti ki yawo kini gba second degree ise lo file to lo ise lo ise lo gba promotion owo e wa po ju toko e lo o wa bere si ni gboko e garagara ejo titọ mo obirin to n bo leyin ohun ni ke ro tori pe ti ri jaje ina lo n gbe buruji fun itori e ki le wa nse ngoko yin garagara sa ni marriage gba ni to ba gbe fun yin laaro o le gbe foko yin lale to lo n bo de so pe awon kan wa te pe lo n so fun won pe ko si bo kan won se le lowo to omo ma lowo joko won lo ni olohun ti ka won lala lu barika lati le ko si nkan to ko won le se oko o si mama lowo joko e lo ni to ba je iru e na ni eyin na e take easy olohun lo gbe yin sipo yen npo ko won ba de gbe yin si o fe ke lo daada ni se ba lo daada olohun le gba to ra se yo mu ni regardless of kadara olohun lo ko ohun lo le yi ejo tori olohun te ba wa nipo kan to ju toko yin lo e ma fi nitori yen gun tori pe te ba ti se be wọn fi yin se bad example fẹni to n bọ lẹyin ẹbẹ ni mo bẹyin o ẹyin ọkùnrin náà ẹ jẹ ká máa ní ìfaradà fáwọn ìyàwó ẹ tẹlẹ ní tẹ bá fẹ career person ó yẹ fẹ dókítà àbẹ fẹ lọọyà àbẹ fẹ ní bọdẹ tó yẹ pé iṣẹ ó wà rántí kó wà níbẹ ẹ ti mọ pé ìyàwó yín tẹlọ ni ó gbaṣọ ó ràn lọwọ ẹni tó máa gbaṣọ lọla ẹyin délé ni ẹ hàlẹ. Ẹ jẹ́ ká máa farada nǹkan fúnra wa ká máa ní sùúrù fúnra wa ẹjọ́ ẹ ká máa ní sùúrù fúnra wa mo fọlọ́run bá bẹ̀ ni ẹ ká máa ní farada fúnra wa tolerate your wife help them help wa.
oduro lowo ni olorun pa obirin fokunrin ti e ba de je ka sise bara ife ran yin lowo olorun ma je ka ni nkan ti o da tokunrin ba lose ise ma wa awon ton ma so be ki awon ma sise tokunrin ba lose ise ki le fe ki yawo ma ki le fe ma je nule frustration elo ma fa te ma du yawo yin te ma do mu ti ke ma se gbogbo because e ti wa frustrated because you are not able to do your duties but yawo yin na ba le se awon kokan bukata yin o ni wo olorun baba nba re ka ma wa riru e kọlọrun wa mu yin lo ke fọmọ lọmọ le mo ti e je ko sise bo lo ti fe bere o ma yato sira won o ma yato sen te ko n sise oko e wa lo but e be yan ku de se wa yen a se yohun ni be lo e le fe yawo le e le party ke file sile ke lo ko do mo ko aye eni ti o sise ba lo ti fe gbo bukata o nbe wa o lokunrin lobirin it about fake Nigeria ida. It is not just about the government. O wa lowo temi. O wa lowo tin. An lara won kan to ma fi je ko da, o ni pe ka bere si ni tan mo birin wa lona tuto atona to ye. Ka ma lu won ge bi eru fa awon okunrin wa. Ka ma se won bi second class citizen lori ile baba mu, asi ni ile baba won. Oro mi deju bayi lodo to birin. To ba do se to nbo ma so nipa tokunrin na. Tokunrin idi ta si gbodo tomo wa okunrin awon kan kan ta gbodo fi le won lowo awon misconception ta ti gbe lori okunrin bukata o si te gbe lori omo okunrin te je ka won bi e gbadun eyin kan te jo bi e te fe gbadun gbogbo e a ma yo nonu e ni next week tori na e dimu sowo osin e ma fi jeba e de ma sonu ko ma ro ki lokan yin to ba je pe e ti bi mo ni te pe ito te nto won ito iyapa ito ina ni e tete se daada to wa je pe eyin o ti bi ite ba bi elu daada to ba je pe eyin ti bi o ti wa late awon na ti n bi mo e tete je kun ma ye won pe to omo obirin daada o ko ba le wulo fun lojo waju ko le wulo ni le oko to lo ko de le wulo fun orilede Nigeria atagbaye lapapo mi ni riju bayi lo lori ora ni woye loni e je ki a lo gborin die ta ba ti padade ma wa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa.